ọ̀rẹ́ wa jẹ́ta rẹ ẹjọ́ ló fi rò, àná rẹ ẹjọ́ ló fi rò, ó tún wá ń fò ní ìrìn rojọ́, ẹjọ́ ló fi ń sùn káàkiri. Àwọn tó fẹjọ́ sùn lóòótọ́ wọ́n dá mi lẹ́bi, wọ́n ní kí ni mo wá dọ́dọ̀ rẹ. Àmọ́ orúkọ tèmi ò padà mọ̀ ẹ́ tẹ́lẹ̀, wọ́n padà júwe orúkọ rẹ fún mi. Wọ́n ló ní lára ni ẹ́, wọ́n ló ní mọ̀nàfìkì ni ẹ́, wọ́n lè yàn bú ni ẹ́, wọ́n ní àfi ajá má fi ayọ̀ ni ẹ́ tó fún lóko òdì ọ̀pẹ̀rọ. Ẹgbẹ́nu kò nu ẹjọ́ tẹ̀ ń rò yìí, àsìkò tẹ̀ fi ń rojọ́ inú ẹ̀ lè fi ṣoríire. Kí ló wá dé? Ẹjọ́ ẹlẹ́jọ́ lẹ wá mú rò, wọ́n ṣá mi, wọ́n bú mi, wọ́n nà mí. Ó ti padà kíra rẹ mọ́fà. Ó ní pé báwo ni Ifá ṣe sọ rú yín? Ifá ní èní ẹjọ́ ni wọ́n fi rò, ọ̀la ẹjọ́ ni wọ́n fi rò. Ó dúfà fún babaláwo tó ń fò ní rẹ̀ ṣeré, tó bá dọ̀la kí ni yóò dé bá? Ó má jẹ́ wọnú fájù. Gbogbo atótónu mi náà ni wípé ọ̀rẹ́ wa ilẹ̀ ń ṣọ́ ọjọ́ ń lọ, gbogbo ẹjọ́ tó ń rò yìí fi wá kankan ṣe.